jíjí tí mo jí èmi ti jí ọkàn mi ti jí mo bá oòrùn jí èmi ó tan ìmọ́lẹ̀ Èdùmàrè fún gbogbo ayé rí ògo Ọlọ́run á hàn nínú ìfẹ́ mi àti orin ìyìn mi. Èdùmàrè ti dá ọjọ́ òní náà àwa ó máa yọ̀ inú wa yóò sì máa dùn lójúmọ́ tuntun tó mọ́ wá. Àwa ti jí lónìí Èdùmàrè dákun dábọ̀ wá fi àmì ìfẹ́ rẹ̀ hàn wá kó sọ ìrètí wa jí ìrì ìbùkún rẹ̀ kó ṣẹlẹ̀ wá lórí ká láyọ̀ káwa ó lè máa yìn ọ́ o.